papa ko so e fun omo yen gede n dawo omo ri odo omo ri odo ni dawo omo ri won won ara papa ko so ba tin gbo mo le gbe osun apo so mo lo gbo omo re ko fere sa lo ere gege te ko agege be ni Adiwa fun oloba be do omo yin kini bo omo lenu egungun oloba e mo mo jora egungun oloba e mo mo jora egungun oloba o e mo mo jora egungun oloba e mo mo jora egungun oloba e mo mo jora o egungun oloba e mo mo jora lo ko sunday go se pare Ebu mo lo ba atanilegbarin oji ogun kele kuro ikese ta adira ikini fun ni laje ikini fun ni lomo ikini ni fun ni lae ku goro goro atale won fa ni mo fa je odi wa fun alake dede omo ori ota ka ko won alawon ni tosin odi wa fun onile lara won sukun pa won ori aje won din ni aje tan won lawon ma taboru won lae taboru baba lawon ni layin be ni baba lawon te namo senu re kifa ngba ti mo ni aje tan oni mo ise nde gbo ni ki moyun oloruwa won ni ki moyin I ban ni o ke butu re la ban ni lo se obori sa ka be se o mi la ka be se fa won ni kon mu aja kon mu aja kon ko nu aja kon la nu aja kon la nu aja ngba ti won bu kele kuro kon bu kele kuro won ni won mu odi aja kon la nu e na la nu aja yen won ko kan jade ngba ti won ko jade won ni bo la won se se tutu ma pe orogun lela o wa ni pe ngba to orogun lela de won san pele o wa da oturupon meji ngba to ma de oturupon meji won ni ba be ba ki oturupon meji yi ah o wa pe o gba won awon orun mela o du meri ni olohun yen ngba to ma de ijogbe oyeku meji owori meji odi meji losu meji omoni meji obala meji okan meji oturupon meji oguda meji ilete meji ose meji gbogbo wa joko wọn gbé yẹn sun ọhún ifá kalẹ wọn bẹrẹ sí da wọn da wọn da nígbà tí inú gbogbo ohun tó dábàá tọkàn ètùtù tó ń ṣe fún ọrùn mìíràn lọjọ kìíní àná wọn ni wọn kó nǹkan fi lọnà ajá ọyẹkú méjì ló ṣe ọyẹkú méjì torí fáyẹn ni wọn dá fọlùwà mi ìyẹn sẹńdé gbòó torí jẹ pé àtijọ́ ló wà kò sí rẹ àtijọ́ ni kò sí rẹ kò sì lè síwẹ̀ torí pé ọ̀rọ̀ mìlá olè inú gbogbo ọdún mẹ́rẹ̀ẹ́dínlógún ẹgbẹ́ ìyẹn tẹ́wọ́ pé ọ̀rọ̀ táwọn sọ yìí nísìnyí wọ́n gbòòrò rẹ fẹ́fẹ́ tí wọ́n bá gbọ́ ẹni tó bá ní ifá sẹ́ńdẹ̀gbò parọ́ kó wá jẹ́ ká gbé ọ̀pẹ̀lẹ̀ ká bèèrè lọ́wọ́ àwọn tó tẹ̀lẹ̀ lúdó kó wọ́n dáfá yẹn ifá tó bá ju ifá ọ̀rọ̀ mìlá lọ kó wá dà kò lè sábìdọ àfijọ́ ni kò lè sọrí sẹ́ńdẹ̀gbò láyé àfijọ́ ni àfijọ́ so nígbà tó ń wá tí wọn á sì tutù yẹn tán wọn á sì tutù wọn kó nǹkan mẹrin wọn kó nǹkan máa jáde jáde àti wọn tó ń gbé jáde wọn gbọ́ mi ó kó jáde wọn á nìkínà wọn fi sí ẹ̀rọ fún ẹ̀rọ nígbà tí wọn á sì tutù yẹn tán tí wọn sì tutù yẹn tán wọn á sọ fún mi là wọn lò ní ìkọjú owó àgbẹjọ òṣùkú láyé ọ̀rọ̀ mi là yẹn odùn tí wọn á dá fún yẹn òun ni wọn dá fún sẹ́ńdẹ̀ tí ẹni tí ń bá wà ń bẹ nínú gbogbo ọdún fún àyókù tó kù ó kú nígbà tó ń mú ẹyọ kan nínú 16 ó wà kù 15 gbogbo àwọn yòókù àwọn mẹrin àwọn 15 yẹn wọn á parapọ̀ wọn á ní kí làwọn fẹ́ ṣe tó fi jẹ́ pé àwọn nílárí bí ọ̀rọ̀ mìíràn gbogbo wọn gbogbo fatumá dá fún wọn wọn á ṣe tutù ẹ kò jẹ́ fún wọn onílé ọjọ́ méje wọn fi ṣe tutù yẹn wọn ò rí iná ló gbàgbé pé gbogbo àwọn èèyàn ní kìí ṣe lẹ yorùbá nìkan tó fi dé lórí ìbò ni wọn mọ ń wo ẹni tọjọ ìbò ni wọn ò rí ẹni tí ó dàbí ẹ wọn ò sì rí wọn ò lè yọ wọn ò lè yọ ẹ mọ àwọn kan mọ sọ pé ẹ sáà kan ń bẹ tọjẹ pé sáà tẹnìkan kìí ṣe sáà yẹn o
ça et ça ne beau le sale tu go tu vi gani nan so le sale on va pas le sale c'est le 20 years on va pas ni le gani on la comme les on va pas ni agora pour ti agora il va toi da fa ni il fa go agu aso tori pe bolo se fun alagbara to a bi se ba o gba agbara to lo fa wa a bi gani a bi yen yen be a bi se bi